o ma n bo asiri ma sina to ba ti e kara gida pe ki la je nu ile to ba kara gida pe ah asiri mi o mo gbodo tu loni titi ale iwo lo wa eyin ibile kan atare odidi kan ati owo eyo kan ti oluju ogun ti pe o sise iyonu owo agbojo ma n gbe kamera si okunrin e wo ìdí ni orí ni ibi orí ẹ wà lúkẹ kẹkẹ báyìí bàbá mi máa ń sọ̀rọ̀ kankan lọ́ba fọ̀nùkẹ́ bàbá mi Edward Orisatola ó lóògùn tí ò jẹ́ ó léwé rẹ̀ kù kan ni ọwọ́ amúwẹ́ ẹyọ kan tí ò lójú ó kì bọnú ẹ̀ ó kì bọnú ẹ̀ ẹ wàá gbé jòkó ń dìá lórí agbada báyìí a ó gbé sórí iná a wà dé tó bá ti jó tán a wà lọ tí ó kúnná nǹkan ṣoṣo là á máa ń lò ó sórí tẹ bá fẹ jẹṣẹ yìí wò tẹ bá fẹ mọ bó ṣe kọǹfàmù sí tí ìdíwọ ọba pọ lára èèyàn púpọ béèyàn bá lò láàárọ tó jíṣe bóyá wú ní ní tí o ti rà kalẹ o ti wá jíṣe láàárọ kùtùkùtù o ti ṣe kalẹ lénìí tó bá wá di àárọ kùtùkùtù ọlá ojí o lò ó tó bá wù ọ fomi lò ó lẹẹkan ṣoṣo tó bá wù ọ fọtí lò ó lẹẹkan ṣoṣo tó bá wù ọ fi mílíìkì lò ó lẹẹkan ṣoṣo ṣùgbọ́n tèmi sábà máa fi ń lò ó jù mo máa ń fi mílíìkì alágolo lò ó kò sí mílíìkì tó lò tí ò ṣiṣẹ́ àwọn kan ní mílíìkì oníkíní kan èyí ti ń bẹ láyé àwọn bàbá wa nu láyé àwọn bàbá wa ti ṣìnáàpù ní bẹ ní ìṣe oríṣiríṣi ọtí là ń lò tí sì ń ṣiṣẹ́ ẹ̀ẹ̀kan ṣoṣo là á máa ń lo iṣẹ́ yìí tó bá ti jó tán ọ̀ ọ́ lọ ọ́ dà sẹ́nu ó ń mọtí sí olè mómi sí ọ̀kan nù o lè dáná mílíìkì kó o da kó o dáàmú ṣùgbọ́n tó o bá da sínú mílíìkì tó máa ń fa sábà sẹ́kù sísàlẹ̀ da sẹ́nu kó o wá mu mílíìkì sí ó ṣiṣẹ́ púpọ̀ jù ọlọ́run ló jẹ́ jù lọ o ṣùgbọ́n tí o bá sì dìwọ́ lára rẹ ọ gbọ́dọ̀ lò ó kó o mọ̀ dúpẹ́ fọlọ́run ẹ bá bá mi ṣíà ẹ bá mi láì ọṣẹ ajé sì ní tí ń tà lọ́wọ́ yìí àwọn èèyàn ti ra ọṣẹ yìí púpọ̀ jù gbọ́tò màna broad wọ́n rà tọ́ bá pé ọṣẹ tí mi ọṣẹ tí máa ti oré wá ọṣẹ tí máa ń wú gbogbo ogun tí máa ń wù dànù tí ọmọ wa ti ìdùnnú wá a máa wá ti ìbùkún wá ọṣẹ tí a pé tọ́ ọ bá ń lò gbogbo oore tó ti sọnù ọ tó ti nù ọ tẹ́lẹ̀ á sì máa wọlé mo fọ́ ọlọ́run búra ilẹ̀ ni kò sí nǹkan èèyàn ń bẹ̀ o ilẹ̀ mo tẹ̀ yín mo fi ilẹ̀ búra kò sí nǹkan èèyàn ń bẹ̀ o mi è lò o ṣùgbọ́n mo fọ́ ọlọ́run búra ilẹ̀ ni kò sí nǹkan èèyàn ń bẹ̀ ṣùgbọ́n ọṣẹ tó lò tó dùpẹ́ fọlọ́run ni ẹni tí ọba ti ra mint 500,000 ìwé iná àwọn ṣẹ́mi ń bẹ tí ò tó bẹ́ o àwọn ṣẹ́ oní 100 ń bẹ 200 ń bẹ 3 ń bẹ bágbára bá ṣe mọ sí àwọn awọ́rù ń bẹ lórí ìrànràn bágbára bá ṣe mọ sí àwọn ṣẹ́ tí yìí lò tí ò dùpẹ́ fọlọ́run ni.